ni oruko Jesu Christi oluwa wa olorun wa dupe lowo re agbe oga gbo pe wa pa ni anfani siru oro bayi gbo pe wa fun wa ni eti gbo yale tele otito ni oruko Jesu Christi oluwa wa Bíbélì ẹ kò sì sí ìwé Míkà. Ìwé Míkà. Orí kẹfà. Ẹ tí ì bá ka Bíbélì dáadáa ò lè mọ bí ọ wà. Ọ wà dáadáa. Ẹlòmí ọ wà lé ní ibi pé. N ò sì ní dúró dí ọ. N ò sì ní sọ bí ọ wà fún ọ. Ìwé Míkà orí kẹfà. Tọ́ọ̀bà tí ì rí. Ma gbọ́ o láti ẹsẹ̀ kẹfà Míkà orí kẹfà ẹsẹ̀ kẹfà sí ẹsẹ̀ kẹjọ mo fẹ́ kà kí ni èmi ò amúwá síwájú olúwa tí èmi ò fi ti ara mi bá níwájú ọlọ́run gíga kí èmi a wá síwájú rẹ̀ pẹ̀lú ọrẹ ẹbọ sísun pẹ̀lú ọmọ màálù ọlọ́dún kan inú olúwa yóò wá dùn sí ẹgbẹẹgbẹ̀rún àgbò tàbí sí ẹgbẹẹgbàárùn ìsàn òróró èmi ò fi àkọ́bí mi fún ìrékọjá mi irú ohun inú mi fún ẹ̀ṣẹ̀ ọkàn mi ẹ̀ṣẹ̀ tọkàn ẹsẹ̀ ìkẹjọ a ti fi hàn ọ́ ìwé ènìyàn ohun tí ó dára àti ohun tí olúwa béèrè lọ́wọ́ rẹ bí kò ṣe kí o ṣe òtítọ́ kí o sì fẹ́ àánú àti kí o rìn ní ìrẹ̀lẹ̀ pẹ̀lú ọlọ́run rẹ ó tó gbójú òkè ọlọ́run ni n bá ń sọ̀rọ̀ lórí àti fi hàn ọ́ àti fi hàn ọ́ ọ̀làwàwí kankan mọ́ kò sí ẹnikẹ́ni tí ò mọ òtítọ́ ó kàn jẹ́ pé ó ṣeéṣe ká rí àwọn ènìyàn tí wọn ò ní ìfẹ́ òtítọ́ àwọn kan wà wọn ò gba òtítọ́ oríṣiríṣi nǹkan làwọn èèyàn ń ṣe sí òtítọ́ ṣùgbọ́n gbogbo táyé ń ṣe sí òtítọ́ jẹ́ wọn pé kò yí òtítọ́ padà ẹgbọ́n tí mo sọ dáadáa o mo sọ̀rọ̀ kan fi ń gbà kan báyìí mo ní ẹ̀kọ́ láti sòótọ́ kẹ́ ẹ má ba ronú tẹ́ ẹ tún wí ń gbà bá ní ẹ̀tún ọ̀rọ̀ yín sọ òtítọ́ ó wà constant bíbélì wípé òtítọ́ ní gbani lọ́wọ́ kú yorùbá gan sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa òtítọ́ mo ní olóòótọ́ ìlú nìkàlù ayé a ní ayé kan òtítọ́ wọn a ní olóòótọ́ ìlẹ́ni jésù fúnra ara rẹ̀ tọ́jú òtítọ́ bíbẹ̀ ni pé ó tọ àwọn atirẹ̀ wá àwọn ará atirẹ̀ sì kọ́ wọn kọ́ torí pé jẹ́ òtítọ́ àwọn sì jẹ́ tayé wọn ò fẹ́ gba òtítọ́ ṣùgbọ́n kò sẹ́ni tí ọmọ òtọ́ o kí ni òtítọ́ máa bọ́ o gbogbo wọn lọ mọ ó dẹ̀ dá wa lójú kọsẹ́ni tó ń jiyàn rẹ̀ pé wọ́n ń díà ló bí jésù olùbàlà òtítọ́ pọ́nbẹ́lì ni kò sí wọn ì jiyàn níbikíbi mo sọ wọn yóò jiyàn rẹ̀ ìgbàgbọ́ ọ̀gbọ́dọ̀ jiyàn rẹ̀ gbogbo wọn lọ mọ̀ pé jésù ni olùbàlà aráyé ìwọ báyọ̀ mọ́ gbà gbogbo wọn lọ mọ̀ pé ikú ń bẹ òtítọ́ nìyẹn o ikú ń bẹ tó o bá fẹ́ sí ìyèméjì rẹ̀ ó rí pé nìkan ti kú láìpẹ́ yìí tó o mọ̀ tó o gbọ́ ń pa ẹ̀ gbogbo ẹ̀ lọ́wọ́ pé ọ̀run wà ọ̀run wà ó lè mọ sọ bẹ́ẹ̀ àwọn ló dé bẹ́ẹ̀ rí
orun apaadi wa ta ye ba mo bi an se ji arufin niya orun na won ni ibi to fi arufin si titi aye o ti to ni pe ta ba gba Jesu gbo o le dorun o ti to ni pe ta ba gba Jesu gbo to ronuku wa da ku onu ese re o ni le lodo Olorun o ti to ni pe idajo n be ko se ni kene ti o ri idajo na koja won si si kan awon yan se si o ti to suba kene kan ni ati pe han ewu aniyan ohun to da ati ohun ti oluwa bere lowo re si ojo yi inu me dun a paro fun yin o ti to pe nbe because ta ba paro fun yin ki la gba nu re na o kuku beta ka so otito ẹwọn ta ye da se bi tori pe ko so oto ni ile ise ijọba ko so oto ni sọọsi naa a pastor naa o tun so oto in ti o pa la n gbe ka waju awọn ọmọ ajọ aso n ti o ku gbogbo ọdun aye eyan e n ba lọgọrun ọdun bayi ko maa dupe lọdọ ọlọrun ohun ti e tan laye o ti to ni pe lẹyin iku ko si ironuku wada kankan Olorun ni gbadura re leyin iku o to ba ku tan tan e ba pejo ti an ni ko se sara fun o de muslimi se ma wi tabi da ba pejo ti an gbadura fun o tabi an sadura fun o won gbe lo ara won gbe ni o ta du ara yo ba gba o ti gbodo gba ko to ku ni to ba ti lo o ti lonu ko se ti o mo to o nti ndun meju ni pe orisirisi ara lawon eyan ko si otito won mi lo sinu bility opo bayi orisirisi ara tawon eyan ko si otito o se se mi o ma tuwo na ma ko so otito o tori pe ise kan se o ti di nira loni aye ote ni oto mo won si fe gba tenti so oto sugbon kini kan ni o a ni ku nu e ba o gba ba oko ani kun ra ma so ojo kan ojo kan akuko oko leyin omokunrin aye o wa da bi ala se mo da bi pe o kan gba aye koja mo so pe no nigba ta se ajodu convention wa nigba ta se mo so fun wi pe aye ni se li anybody mo so fun wi pe oja ni iso lasi ni loja ainile gbogbo ilé ta kọsa yé ìsọ ni tí ẹ bá sì ti ṣetán tó parí tí ṣe parí tí ọjà tán ó kú òní sọ ìsọ wà bẹ́ẹ̀ ẹ̀yára jẹ́ àwọn ọ̀rọ̀ náà nígbà àti fi hàn ìwé ènìyàn ohun tó dára àti ohun tí olúwa béèrè lọ́wọ́ rẹ bí kò ṣe kí o sí òtítọ́ kí o sì fi àánú kí o rìn ní ìrẹ̀lẹ̀ pẹ̀lú ọlọ́run rẹ nkan mẹ́ta tó lọ́rùn bèrè nìyẹn wọ́n kọ́ ṣe òtítọ́ fèsì pé kọ́ ọgbọ́ kó rí ìlú okun fún òtítọ́ pásítọ̀ wa máa so òtọ́ o òtọ́ ni ń sọ lóòótọ́ gbà á ṣùgbọ́n mo lọ́tọ́ yẹn náà lọ́wọ́dé kọ́ ṣe òtítọ́ ìkejì kọ́ fẹ́ àánú ìkẹta kọ́ rẹ̀ ní ìrẹ̀lẹ̀ pẹ̀lú ọlọ́run rẹ jókòó dáadáa ọ̀rọ̀ náà ń sakọ sí o ṣùgbọ́n ẹnikẹ́ni nínú oyin tó bá wọná mo ṣe pẹ̀lú ọlọ́run kọ̀ọ̀rán ìpè ìmọ́nà àìsí ìsàdúrà fún ẹnikẹ́ni nínú oyin tó bá so ẹ̀mí ẹ̀nà lẹ́yìn gbogbo ọ̀rọ̀ tó gbẹ̀yìn tẹ́mi ẹ̀ bá sọnù tó bá fi jésù táyé títí tá tí ọ̀fà torí ìrì ọ̀rọ̀ mọ́gbàlà tó bá sọnù ọ̀rẹ́ ẹnikẹ́ni dálẹ́bi o because a ti fi hàn ọ́ ìwọ ọmọ ènìyàn tó dáa ń tọ́ lọ́rùn bí ìlọ́wọ́ ẹ̀ ìkíní fẹ́ òtítọ́ wà ánú rẹ̀ ní ìrẹ̀lẹ̀ pẹ̀lú ọlọ́run ẹ̀ ọlọ́run kọ́ sí òtítọ́ yàgbẹ́ láti inú tẹsalónìkà kejì orí ìkejì ẹsẹ̀ 10 to 12 tẹsalónìkà kejì orí kejì ẹsẹ̀ 10 CSS 12 so ti si ati pẹlu itaje mo wo ese na ni oja ti bere ani ohun e
ẹni tí wọ́n rẹ̀ yí ò rí gẹ́gẹ́ bí iṣẹ́ sátánì pẹ̀lú agbára gbogbo àti àmì àti iṣẹ́ ìyanu èké sọ̀pọ̀ iṣẹ́ ìyanu èké wà báyìí àti iṣẹ́ ìyanu èké àti pẹ̀lú ìtẹ́jú àìsòdo gbogbogbò fún àwọn tí ń ṣègbè nítorí tí wọn kò gba ìfẹ́ òtítọ́ tí àbá fi gbà wọ́n là àwọn àmìyẹn wọ́n ní wọn ò gba ìfẹ́ òtítọ́ tí àbá fi gbà wọ́n là wọ́n ò gbà ní ẹsẹ̀ ìlẹ́bẹ̀ àti nítorí èyí ọlọ́run tí ń ṣiṣẹ́ ìṣìnà sí wọn kí kí ó lè gba èké gbọ́ tó máa bá ti di pé wọn ọba òtítọ́ gbọ́ tí kí wọn fẹ́ gbàgbọ́ ọlọ́run tí ń ṣiṣẹ́ ìṣìnà sí ọ débi pé òtítọ́ yóò wá dàbí èké lójú ẹ wọn wá gba èké gbọ́ bí ọlọ́run ṣe láàánú tó bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe dájú tó ọ̀pọ̀ ọ̀gbọ́n bàbá ọkà bíbélì tá a má kà wípé ọlọ́run ṣe fáráhùn lọ́kàn le yóò máa dà wá lẹ́nu pé bó ọlọ́run ṣe lè máa ṣèyàn lọ́kàn le kó tó máa ṣe dájú ẹ̀ kò rí bẹ́ẹ̀ n tí fáráhùn yàn lọ́nà ìrànlọ́wọ́ nínú rẹ̀ ó yàn láti ṣí ọkàn rẹ̀ ni ọlọ́run sì ìrànlọ́wọ́ kọ́kàn àwọn lè le dáadáa ó lè ṣègbè kọ́ ló fi ṣe àpẹẹrẹ fún àwọn tó wọ́n dà lẹ́jọ́ ọlọ́run tó dá àwọn èèyàn nígbà yẹnu à ọlọ́run kan náà ló pa wọ́n lọ kọ̀nà ọlọ́run ní tọ́rọ́ ọlọ́run kan náà ló dá àwọn èèyàn sí sọ́dọ́mà àti gòmọ́rà nígbà tí wọ́n bẹ̀rẹ̀ tó náà òfin ní ọlọ́wọ́ ọlọ́run pa wọ́n lọ ọlọ́run ọ̀dọ̀ iná lé wọn lórí ọlọ́run ló dá kóra dátánì àti àbúráhùn tí ilẹ̀ fi lanu tó fi gbọ́ wọn ni akànbẹ́ bíbélì kiri ni àyín kà ìgbàlọ́wọ́ sì ní pè ní ìpìlẹ̀ sí ọgbọ́n ẹsẹ̀ 12 kí a lè ṣe ìdájọ́ gbogbo àwọn tí kò gba òtítọ́ gbọ́ a ṣe ìdájọ́ gbogbo ẹtú ọ̀nà tó gbọ́ bẹ̀rẹ̀ torí àwọn tó sọ pé wọn ò bí wọn ènìyàn òbí a ó ṣe ìdájọ́ wọn bíkọ́sì wọn àgbà òtítọ́ gbọ́ àwọn tó gbàgbọ́ wípé jésù kò kú fáwọn wọn ló kú fún ẹ̀mí nítorí pé ọ̀sẹ̀ nígbà tó lè ru ẹ̀ṣẹ̀ lòmíì a ṣe ìdájọ́ wọn torí pé wọn ọba òtítọ́ gbọ́ ṣùgbọ́n wọn nínú dídùn nínú àìsòdodo ẹ̀sìn má bẹ̀ẹ̀ yẹn akari ẹ̀sìn ayán mi ẹ̀sìn ọba ti nú ẹ kò bá tọwú ẹ kò bá tọkà ẹ kò máa ń sọ̀rọ̀sì bíi bíbélì ọ̀sẹ̀ pé ọmọ ìjà lágbèrè ọmọ ẹni sọ̀rọ̀sì bíi bíbélì ọ̀sẹ̀ pé ọmọ wà nú ẹbí àjẹ́ ọmọ ẹni sọ́ọ̀sì bíi bíbélì ọ̀sọ́ pé ọmọ wà ní ẹbí ògbóni bàṣọ bá padà bíwà ọba padà tọ́ka òyí padà bákan náà náà lórí ọmọ ẹni sọ́ọ̀sì bíi bíbélì ọ̀sọ́ pé káàárín tọkọtìyàwó kọ́dá ẹlòmíì wà pásítọ̀ ní síbẹ̀síbẹ̀ kò ní ẹ̀rí rere nínú ilé ẹlòmíì wà ọmọ àjọ ni ó lọ sọ́ọ̀sì ọkọ ni síbẹ̀síbẹ̀ kò ní tẹsítímọ́nì tọba ìgbà ìsìnà láàyè ní ayé kan ṣoṣo tó wáyé tọba ìsìnà tọba ìrọ́rùn ọ̀gbẹ́ tọba ìgbà òtítọ́ tó ọ̀dúnwó nínú ìrere ayé kan ṣoṣo tó wáyé tọba ìlọ bẹ́ẹ̀ òkú ẹlẹ́dàá ta yóò yà ọ́ lẹ́nu pé nígbẹ̀yìn wàá sọ ẹkún yẹn wọ́n nígbà ọba wáyé sá bí ẹran wíwì nínú ọyún àwọn àpáàdé tọ́ọ̀fẹ́yìn kẹtí ìṣe tẹ̀rí ẹ̀ tó kè sí wọ́n máa wò láti fi hàn án mo rò pé nínú ọjọ́ yìí gbogbo nǹkan tí ènìyàn á ṣe òun ni mo ti ṣe pẹ̀lú ní ọ̀fẹ́ ọlọ́run ọ̀ràn mi má kò ní ẹ̀jẹ̀ ènìyàn gbogbo lẹ́yìn àrò tó ń gbọ́ yìí tó àbá lóníkúwàdà kọ́ ṣàtúnṣe mọ́kà jókòó mo rò pé bó o ní irú ìgbé ayé wo làwọn èèyàn ń gbé ṣé gbàgbó tí gbàgbó ká sọ pé ìgbẹ̀yìn ayé la wà lóòótọ́ ṣé gbogbo èèyàn náà lè sún òsì kú lọ sí gbogbo yẹn I'm telling you bẹ́ẹ̀sù bá ní lọ́kàn láti kó gbogbo yẹn lọ sọ́run apá kò lè rí mú I'm telling you the truth kọ̀ọ̀rọ̀ ọdún mímú ọmọ wọn lọ sí ìṣòro ń gbọ́ wọn bá ní lọ́kàn tàbá ń ṣe gègé ọ̀tẹ̀ ẹ̀yọ ta sẹ́yìn kú mbẹ́ tó bá ní lọ́kàn pé gbogbo yẹn ló ń kọ́ sọ́run apá di kì í sẹ́yìn ní ní ìyá ọmọ kàdí ọ̀la kò rí mú ìdí ẹ̀ pé wáyé bìkà ọsọ ní ẹta àti làlójú lẹẹkan tó ti tó ẹbùn ọrùn wò tọ́sí alábàápín ẹ̀mí mímọ́ àti.
ati owo ri Olorun to wa boju eyin oni ko se se lati to kayo si ro pada mo ti kan omo Olorun ma gbe lebo si ara re le kan si awon yen ko si oti to o ma ri wa ma mo lo si oro Olorun ti o po daada ko ni ba mo nkan to nya won se nti ma so ki se dada ko gbagbo ki se dada ko change ki pe o je re si o pe o tun gbo le kan si ati na wo igbala si o iwo mo ko o se to mo to se nkoro Olorun ni kan lo yi o se ni kan ni si se dajo a le ma tori ohun ko ka ma le o kiri wa yi fi gbagbo ma le eyan kiri ninu ro mo ri wa esante ba se jo ma sota jo ma gbo na re nítorí ọ̀pọ̀ ìbínú ọlọ́run hàn láti ọ̀run wá sí gbogbo ẹ̀wà bíi ọlọ́run àti àìsòdodo ènìyàn ọgbọ́n àwọn ẹni tí ó fi àìsòdodo tẹ òtítọ́ mọ́lẹ̀ ara kàtà òyìn kọ́ sí ìtọ́ ni ayé ẹgbẹ́ àwọn èèyàn tí a ń tẹ òtítọ́ mọ́lẹ̀ wọ́n ń tẹ̀ mọ́lẹ̀ wọ́n fi àìsòdodo tẹ òtítọ́ mọ́lẹ̀ àwọn kan yẹn ọmọ kan gbogbo ẹni tí ń sọ náà wà lè jẹ́ ọlọ́run gbogbo ẹ̀dá lọ́lọ́run tó padà wà sọ bọ́ ìṣirí ẹ̀mẹ́yìn ikú sáré ẹ̀rọ gbogbo ẹ̀mẹ́jẹ́jú kọ́ra yín náà sọ wọ́n ń fi àìsòdodo tẹ́ òtítọ́ mọ́lẹ̀ wọ́n lè sọ mọ́ pé kò sí ara tí ìyẹn lè kọ́ sí òtítọ́ kò chẹ́ǹjì òtítọ́ kò sí tó lè pín oyin ọba sọ pé oyin koro oyin rùn oyin ṣe bọ́ ọba tó fi oyin ẹnu yóò tàn dùn ohunkóhun tó rí opó yín bá tó fi ẹnu yóò tàn dùn lẹ́nu ẹ̀ because bó ṣe rí nìyẹn bẹ́ẹ̀ bá oyin lórúkọ jẹ́ kọ̀ọ̀ràn pẹ́ẹ́nikẹ́ni ọba gba jésù lólúwa tó lùgbàlà kò tẹ́ǹjì ipò rẹ̀ ọ̀pọ̀ náà ni wọ́n lo oko dà ẹnikẹ́ni tó bá dọ́rùn nínú ọwa ó fẹ́ ni ní ẹsẹ̀ 25 àwọn ẹni tí ó ń yí òtítọ́ ọlọ́run padà báyìí mẹ́ẹ̀ tó ń ṣe nìyẹn wọ́n á yí òtítọ́ ọlọ́run padà ó ti ẹ̀kùn ẹ̀mọ́ àwọn pásítọ̀ òdi òní tí ń yí òtítọ́ ọlọ́run padà ọjọ́ kalẹ̀ bí ọlọ́run sọ fún mi ó ní the ministers of nowadays have a way of explaining away the gospel a way of explaining away tó bá sọ pé ọ̀rọ̀ báyìí wọ́n dẹ̀ yí mọ́ ọ lọ́wọ́ àwọn ni kì í ṣe báyẹn lórí àbẹ́ ìbọn tí a ní pásítọ̀ kan sọ ni a ní pásítọ̀ sọ wípé ó wà nù bíbélì wípé téèyàn bá ń kọjá lọ nínú oko tó bá rí ọsàn ó lè ká ó lè mú pé kọjá lè òtítọ́ dẹ̀ ni o tí ọba ti ká lọ ọ̀tá ọkàn mú kó méjì ọkàn ká méjì ó sì mú are you listening to me wọ́n á bẹ̀sùn ẹ̀kan jésù náà àtọ́ ọmọ ẹ̀yìn rẹ̀ wọ́n lè ti wà ní òfin ìsìyẹn pọ́síbù ìyẹn èso lè jíjà ṣùgbọ́n lónìí wọ́n ń ta gírámà ọsàn tí wọ́n ti ta gírámà ọsàn tàbá ti bá a lè le ọjọ́ máa sọ pé bẹ́ẹ̀ wípé ti bá ká kan bá ká méjì torí èpè tí a ń sẹ́ bẹ̀ yóò ń wọ́ ṣùgbọ́n inú bí bẹ́ẹ̀lì tó ọba ká mi tó ọba kẹ́ yọkan tó o mú o tí ì jalè so pásítọ̀ yẹn wá sọ wípé well ó dìgbà tí yàn bá mú ọsàn yẹn tó bá lọ ká tàkó tó di kó di orin ọ wá apply rẹ sínú nǹkan mi ẹni yìí ìyàwó ọ̀rẹ́ mi ni kì í ṣèyàwó mi lóòótọ́ ìgbàyàwó ńlọwọ́ rẹ o ṣùgbọ́n mo lè máa kánú ọsàn yẹn mu ìkúkú sí olè torí bábílì bíbélì wípé ń gba wọn ọba ti ká ta tí wọn sọ dowó àbí nǹkan tí wọn sọ ẹwọ bí wọn mú ọrọ yìí lọ o ẹwọ bí wọn mú ọrọ yìí lọ àwọn tí wọn wà sí ọrọ náà ẹwọ bí tọdọ bíbélì sọ ní pọọlù sọ nǹkan kan ó ní tí ó ṣòro láti túmọ ó ní tí àwọn ènìyàn búburú ń yí padà sí ìparun ara wọn wọ́n yí òtítọ́ ọlọ́run sí ìparun ara wọn ìyẹn ni wọ́n fi ń gbé panṣágà wọn lẹ́sẹ̀ pé àjọ oúnjẹ ni kì í ṣe pé mo gbé wá sí inú ilé orí kejì ẹsẹ̀ 8 ṣùgbọ́n pé àwọn onídàá tí wọn kò sì bá òtítọ́ bọ́ àwọn tó nù onídàá ni wọn wọ́n bá òtítọ́ bọ́ ṣùgbọ́n tí wọ́n ń gba ìṣòdodo gbọ́ yìí
ìrúnú àti ìbínú yí ó wà. Ìrọ́dùn ò gbàgbọ́ ọpọ́ torí ló a máa dùn létí. Ṣùgbọ́n ọlọ́run sọ pé nígbẹ̀yìn ìbínú àti ìrúnú yí ó wà fún wa. Bákan náà, Kọ́ríntì kejì orí 13 verse 8 Kọ́ríntì kejì orí 13 kọ́ wa táwọn yẹn kọ́ sí òtítọ́ àti fi hàn ìwọ náà ti mú òótọ́. Kọ́ríntì kejì orí 13 ní ẹsẹ̀ 8 máa gbọ́ o nítorí àwa kò lè ṣe ohun kan lòdì sí òtítọ́ bí kò ṣe fún òtítọ́ àwọn kan ṣe lòdì sí òtítọ́. Ní Galatia orí 2 ẹsẹ̀ 14 ṣùgbọ́n nígbà tí mo rí pé wọn kò rìn déédéé gẹ́gẹ́ bí òtítọ́ ìhìn rere àwọn kan ò rìn déédéé gẹ́gẹ́ bí òtítọ́ ìhìn rere wọn lọ sọ́ọ̀sì sọ́ọ̀sì ọ̀fàràhàn lára wọn wọn lọ bẹ̀rẹ̀ ìhìn rere ọ̀fàràhàn láyé wọn wọn ò rìn déédéé gẹ́gẹ́ bí òtítọ́ ìhìn rere ẹni ọjọ́ mẹ́ta ni mo gbọ́ pé ẹnu ọ̀ka tó ń ṣe valentine sọ́ọ̀sì tó tún gbé ìsìn valentine wọn tún gbé wọn inú sọ́ọ̀sì wọn ṣe sáfíìsì valentine lọ́tọ̀ ẹgbẹ́ ọ̀tàwọn àtọ́párí pẹ̀tọ́ orí tọkọ ti yàwó ní ẹsẹsẹ ti ẹsẹ ìpàdé sẹ́mínà márùn-èdè fún wọn tàbí sẹ́mínà ti ìdílé fún wọn ẹgbẹ́ ọ̀yẹn wọ́n tún pe àwọn ọ̀dọ́ táwọn náà ọ̀dọ́ máa rọ̀ wọn ń sọ́ọ̀sì ni ìfẹnukọ́nu mímọ́ ká máa di mara ẹni gbàgì lórúkọ falẹ́ńtà ẹ̀rí pé ìjọ ọ̀pọ̀lọpọ̀ ọgbà lọ́sọ́run àpáàdì tọ́ ọ bá dìde gẹ́gẹ́ bí òtítọ́ ìhìn rere lẹ́nu òsìtọ́ ọ̀wá sí ọ̀sẹ̀ ẹ̀ka yóò ti change jù báyìí lọ tọ́ ọ bá dìde gẹ́gẹ́ bí òtítọ́ ìhìn rere kì í sì wọn lẹ́yàtọ̀ gbọ́ pé o tó dí ọjà o tó fárígá o tó ń jà tọ́ ọ bá dìde gẹ́gẹ́ bí òtítọ́ ìhìn rere kọ̀ yẹ kó o tó máa lu ìyàwó rẹ mọ́ ẹsì òde sọ́ọ̀sì ń sì ọ̀ wáyé tọ́ ọ bá dìde pọ̀ pẹ̀lú òtítọ́ ìhìn rere ọ̀yẹ́ kọ́ jẹ́ pé wọ́n ní abáyìí sọ́ọ̀tù máa fọwọ́ kọ́ káàkiri tọ́dọ̀mọdé onígbégá ń gbé ń gbà bá jáde sọ́ọ̀sì ó tún fòru bojú ó tún máa káàkiri ìgboro òwúrò òwọ́kọ́ kiri tọ́ba jẹ́ wípé ọbárìn dèédé gẹ́gẹ́ bí òtítọ́ ìhìn rere ìwọ́kọ́ náà tún máa fún lúbúlúbú ojú ẹ lọ tó tún máa dànù ẹ̀kọ́ tọ́bẹ́dẹ́pọ̀ bá ń rìn gẹ́gẹ́ bí òtítọ́ ìrere kìí tó ṣe wọn náà tó bàjẹ́ fún mọ́ tọ́bẹ́ rìn dèédé gẹ́gẹ́ bí òtítọ́ ìrere ọ̀yẹ́ kí òtítọ́ ti gbà ọ̀la ọ̀yẹ́ kó ti gbà lọ́wọ́ ọkú ọ̀yẹ́ kó ti mọ̀ tó kó òtítọ́ ti sọ́ di òmìnira tọ́bẹ́ rìn dèédé gẹ́gẹ́ bí òtítọ́ ìrere kìí ṣe wọn náà ká tó bá lọ fún wa nà orí dèédé gẹ́gẹ́ bí òtítọ́ ìrere náà wọn tó ń fi tó kékeré tó tó ń fi àlòkù pààrọ̀ tótó orí dèédé gẹ́gẹ́ bí òtítọ́ ìrere kò yẹ ká bọ̀ nídìí ìwà bàjẹ́ má ọlọ́run lọ ni tọba lọ́run lọ ó ti change tá lọ́wọ́ ń tàn tá lọ́ ń tàn ńgbò lọ sí ìdáná kò yẹ mi ní o ọlọ́run orí dèédé gẹ́gẹ́ bí òtítọ́ ìrere wọn gbọ́ òtítọ́ ṣùgbọ́n tí wọ́n ń wọ́n sọ fún pẹ̀lú ìdánimọ́jú tọ́ba lọ chọ́ọ̀tì láàrin ọdún kan tọ́ba lọ chọ́ọ̀tì láàrin ọdún kan jálẹ̀ tó rìn dìde láàrin ọdún kan jálẹ̀ tọ́ba mọ ọlọ́run ọ̀rọ̀ ẹ̀dì bọ́yá ọ̀rọ̀ ẹ̀dì bọ́yá tọ́mọ náà ẹ̀rọ mi kan dèdè rìn ẹ̀mí kalẹ̀ ọkọ̀ tí wọ́n ṣe máa wò rí bẹ́ẹ̀ tọ́kọ̀ àràtẹ nǹkan sì ń rere lè bá nǹkan ṣiṣẹ́ yín oníṣọ́ọ̀bù jọ́kẹjọ lọ́ọ́ máa sì ìjọba sì sí ṣọ́ọ̀bù náà òkú ní tètè dé gbogbo àwọn aládùúgbò àwọn ọmọ mi kọ̀ sí wa ní ẹ̀rọ ìṣúná bọ́jà tí wọ́n bá ń tọ́ bá rájà lọ́dẹ̀ wa ní ọmọ tí ìdè rẹ̀ máa dé náà àti pọ́ùnì nìkan ní wọ́n tó bá dá òkè ká sọ pé mọ́ndé nìkan ló yàn pọ̀ fẹ́ máa lọ sí ṣọ́ọ̀bù nígbà tí ìṣe Monday market tó yẹ pé ojoojúmọ́ náà ní ọ ní èdè àti máa tajà ọwọ́ bíbélì wípé bí a ṣe ń pè lónìí ẹ máa gbára níyànjú ká má bàa ṣe ọkọ ẹnikẹ́ni yín le nípa ẹ̀tẹ̀ ẹ̀sẹ̀ tó bá ti jìnnà sọ́ọ̀sì ọ̀nà pé gbogbo èròjà ẹ̀mí tó wà nù ayé ẹ èso sì mẹ́sàn pé àgbàrá ayé gbà dànù kó tó padà tó ọtí dàgbò òfo sátánì ti ń wọ tẹ́lẹ̀ ókè òsì sọ́ọ̀bù ọdẹ́pẹ́ mọ́ndé bọ́ọ̀rẹ̀ nìkan lọ́wọ́ wa ẹwà àwọn èèyàn ti lọ sọ́ọ̀sì jọ́kẹjọ́kẹjọ́ wáyé wọn bó ṣe rí
Chaya ra yin won bo se ri ni. E na ti dele se e ti darapo be lese. O le dokedo je pe mande lo so obu e ori ba ti si oro na gbigba. Ise ira na ti di se. O ma ti ko gba ni o ma ti wa kan mi si. Eh? O ke pasan de se den so si ni na. Ah, ten ba yin lo ri o. O ba yin lo ri o. E si ni bi won se je ajo lojo gbe yin. Tori won so pe mo wu fun o. Iwo lo gbo. Iwo lo gbo. Mo wu fun o. Iwo lo gbo. Nino Galatia ori keta. Eyin ara ile ronu ara Galatia ese kini mo ka ye o. Tori a temi je. Ke nko mo se gba otito gbo. Ta temi je. Ke mo se gba otito gbo. Mama kan wa o ti wa sauce wa ti le dodun meta mama oba wa sauce njo yen mo ba bu lo wa mama lo le ngba mo ba mama ori awo mo ton ba mama ti mama ton mo tesu ba ti ah mo ni mama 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 leyin odun meta ta ti nsoro Jesus ifun yin asi oye mama fe pa mejeji po pe kan sa gba mo ba dojo ogbe yin ah to ba je pe yan Christian yan ba wole ogun lo sauce won wole wa je pa awon muslim ni an ba wole ah okukun kero won wole o bo won won sa so ba ro ro de lo ti ta ni ro pa ni de ke ni ko mo se gba o ti to gba ori karun ese sebi e ni ti sa le dara dara tani ani ni lowo ke nkan ma se gba otito e tin sare daada tele o e wa nlo eyin e wa gbo to mo e tin se o sise gba kan ko so sise ma akoni bo wu akoni le afadu ajagun na won afadu ajagun ma titi ogun aye fi nka won le ni ori ikere ese sisite omi nje mo adi ota ni nitori mo so otito fun yin bi e no pastor ti leju gbogbo ọ̀rọ̀ ni máa sọ kò tí ẹ lọ́rọ̀ rí kan lẹ́nu kì í sọ̀rọ̀ tùnú fún yàn oníbi ìtùnú sípò oníbi ìtùnú èmi ọ̀nà inú orí ò tí ìbàjẹ́ báyìí ìwọ ọgọ́rùn-ún àpáàdì ọ̀rọ̀ ń mọ ohun tí ń pè ní ìbànújẹ́ tí wọ́n ṣe ń sọ ìlọ́mọ wo olówó olówó òsínà àmì ọlọ́lá ọ̀lọ́lá ó dáa fún ọ kò dáa fún ọ gbọ́rọ̀ ọjẹ́ gba Jésù kò dónú ẹ̀ ọdúnbọ̀ olówó ọgbàgbé fún lówó rí òtúnṣí ọgbàgbé fún tó sì rí ẹlòmíì wà ìyàlọ́wọ́ ajẹ́ láyé ìyà ọ̀run tó ń bóde ẹlòmíì wà tó jẹ́ pé ó ti lọ́la àti ẹ̀ láyé gẹ́gẹ́ bí ọlọ́rọ̀ ní ọlọ́rọ̀ rántí nígbà ayé tiẹ̀ ṣé bá ti gba owó owó tiẹ̀ wọ́n sì tọ́ fún kò gbà nìyẹn tó bá dé pé máa ṣe ń ṣe láyé là ń ṣe lọ́run kò yẹ kọ́lọ́rọ̀ wọ náà ọjọ́ àbò ó sì láyé ìjà tó fọgbó sí ọ̀rọ̀ ara rẹ̀ tó bá búrúbúrú mọ́ jésù lọ́dọ̀ títí ó fi dọ́rọ̀ ọlọ́dọ̀tà mi kọ́mọ́ sọ mí dọ̀tà ara ẹ̀ kọ́mọ́ sọ mí wàásù dọ̀tà ara ẹ̀ táyì rẹ̀ lè bá tọrọ tó má ti bẹ̀rẹ̀ wàásù ẹlòmẹ́ni kẹ́lẹ́rú ìwọ́n tó gbégbé àdẹ́nu wọ́n tó bẹ̀rẹ̀ nù ọ̀hún tí ó kù wá nìkan tó mi lẹ́nu wà sí fún ọ ẹ̀yà ara kí ló rẹ̀ yẹn sí sọ̀tọ̀ ọ̀bìmọ̀ náà jìnnà àsìkò mi ti ń lọ ní tímọ́tíù kejì orí ìkejì tímọ́tíù kejì orí kejì wọ́n yá ọ̀rọ̀ ẹsẹ̀ yìí tí tímọ́tíù kejì orí kejì ẹsẹ̀ yìí tí àwọn ẹni tí ó ti sinà ní ti òtítọ́ àwọn kan nìyẹn wọ́n ti sinà ní tipa ti òtítọ́ ní tímọ́tíù kejì orí kẹta ẹsẹ̀ 8 ǹjẹ́ gẹ́gẹ́ bí jánẹsì àti jámbẹ̀lì ti kọjú ìjà sí ọ̀tọ́ ẹgbẹ́ àkàtọ́ nìyẹn àwọn tí ń kọjú ìjà sí ọ̀tọ́ mo gbọ́ sọ́ọ̀sì ọlọ́run ní ẹnìyàn kan ọlọ́run ọmọ àjọ bíi tá pásítọ̀ tí ń wà sùn lọ́wọ́ ẹnìyàn ọmọ àjọ kan bá dìde ọmọ àjọ tó lẹ́nu mẹ́ ọmọ àjọ tó lẹ́nu mẹ́ tó lẹ́nu pa dáadáa bí títí pásítọ̀ tí ń wà sùn lọ́wọ́ àti ẹ̀mọ́ tó ń pásítọ̀ fi jẹ́ fi jọ síra wọn ó sì lọ gba àràgà ó sì gorí òkè lọ ó sì gba microphone lọ́wọ́ pásítọ̀ ó sọ fún ọmọ àjọ pé ẹ̀yìn ká àgbà àṣùnà gbogbo ọ̀dọ́ bá tún pẹ̀ ọ̀dà sọ́ọ̀sì o ó ti gégùn lórí ayé àti lórí àwọn ọmọ ẹ̀ ó sì máa àwọn tó kọjú ìjà sí òtítọ́ ní àdásí ọ̀tọ́ tó ń bì tẹ́ ẹ bá ń pẹ́ méjì méjì mẹ́ta mẹ́ta ẹ̀ ń kọjú ìjà sí òtítọ́ ẹ̀
wrong or not so cool. And when you're going to be more so you in fact, I'm a problem, huh? Papa, you don't know, Babo. I said, the people, we are suffering from neo-colonial mentality. Neo-colonial mentality. Oh, you put to a little long out. That's why I get me. I'm not going to hold to me. Are you getting me? I'm not going to mess up. You're a bank of booking. I'm not going to mess up. I'm not going to mess up. I'm not Olorun ni kini omo direct oju gbagba lati gbagba mo ni Olorun mo ni so ni kan saroko ba ta ni ogbo wa saroko ona kan wa adupe lodo Olorun lo ni ara America tin gbo wa saroko lo ni ara London tin gbo wa saroko o ti kan kiri gbogbo agbaye bo ogbo to awon kan wa pe bi cassette la san ni egbo ti ran la cassette la san ni egbo ti ran yi iwo nri mi loju koroju omo ni omo mi dele dele omo bi ani emi omo wa ni omo se I don't know. Ni ilopo meji won ni oye kan da ti ni ilopo ogun bi won ba si nbe ato wa nbe wa nbe ti agbo oye kan da na ti ni ilopo ogun ngba wa so ba ntan le mi na ba dele mu ni oluwa ne ba wa danu o ma ajo mi ton gbo to ni ilopo ogun emi na ti mo wa nso nko ti won ba wa tele ah won ni wa da na ti ni ilopo ogun oye no ni respect anybody wo ti mo se so ti won ba tele ko ba iwo na o ri mi lo I'm not sure if you're going to be able to do it. Awa lara wo tin ni akan wa ton te wa ni te ti lu ko mo bi an wa te o ma so le be bi wa le le iwo wa ni ara wo tin ire ni anfani nla loje anfani nla loje lati ri jo to duro ninu otito ni aye ka e bi gbogbo nkan ti foju po sey jade ni anfani nla loje lati ri oloso agota ti nso to fun obi mo se nso yi wo ya so kini ka fo When the free world, if it has too many
se aye to gba le bolu le gbe bibeli ka kiri lo le wasu lo le ka kiri bo ko se fun mo awon ko ko je pe ti ma fe ka bibeli ni orile ede ti won won ja wa bibeli ti fe ka yan won fi sapo won fi sapo ni biki bi an ba won wa si pe be ko to le ka bibeli o ba ba di bible ni awon won you are in the free world ominira dominira o to se mo ni bi ti ominira wa o fe bo wa so disi christina
pastor mo nilo iranlowo bayi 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 to ba so ara le ma to ba so reti pastor pe mi wa ba so ro wa ti adi mi le bo se nlo ara re lo se o on si ara re ko mo dada bo na wa fe ni o to fi lo ni en kan ni lo so nja kan so pe pastor ni o jo ara so so mo ni kini ara ba bi le re ntin bayi si nti pass emi mo da source le mo sisi le kon source ile kon marun lowo nu source bayi ni se owa ri bi kankan gba wo source bo ona marun na mo lo di so ngba to de mo ba ni omo wo source emi mo wa se ri ba yen se marun nu bayi welcome up let me tell you something bo ba wa source I'm telling you to ri are lo se wa en ba mo pe oro to ngba yi eh ogun marun komo wa komo tesiwaju well I say that na ko bill kan ni ose to koja o lagbara pupo ogunlego yin ni o si nbe iwo mi si e lojo yen nu ba mi se mi si e die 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 nu ti o mi si e ultimately ti e pari aye ase le kon source bi were ba wa gbogbo aye lo ni source bi were ba wa ti o ba ti yo ada aji ojo ko ti o ba ti ni ara so ba ba de wa sa wa gbe wa ba ni ebe ejo tin tin mo so to ba jo bi so ku so e da e do ni e ni e da me ti la be se bo o ton na ro na o ani ka fi yan bolu ko pe a ma lota ka fi yan ka ma fi bo didi ilu ko pe a ma lota o be yan si n so ku sa ri oja yo lo re ti e ka me yin lowo otun ka me yin lowo osi awa fe yeyin re lo de seyin en ti o ni yin ni o ni yin ni en ti o se yin ti na ro ko nbo si pe o ma yin pada le mo mi nbo eh pass of him wasu ta ni to e bi wasu bi o ba jero e ma ni mi wasu en ya ba ba le ke ni to ba bi owo o ro fe lo lo mi o ma si lo so ba ti nbi owo ye won o gbagba le lowo e o won a si gbo wo ti ti mo ba ti se olo ni won si o ye ko ma dupe lowo won ni o ni mo da won tori eniyan o ma sa fun yo ke do ni sa 150 is 16 tori olo fun re lo se da run sa 150 is 16 o ni orun ani orun ni ti oluwa sugbon aye lo fi fun awon mi eniyan so to ba nbo ori ofe lori ba awon gbe lo lon tori won odorun o ri ofe ni ko won Jesu wa saye to ba ko Jesu to ko ipe igbala to ba lo sorun apadi fun re o ni mo ati fi han ewo eniyan to da to n be lowo e fi otito fi anu re ni irele pelu olorun re o ko so won gbe gbe pe loruko Jesu ni gbeyin olorun je owo ni ogo idunbo o je nba baba my dear friend, what has the truth?